sí àwa. Ẹ má má bínú jàre. Bí mo fẹ́ kó má gbé mi tẹ́ bá ti lẹ́yìn. wà báyìí tẹ́ pé ó bu ìbá fún àwa méjèèjì. Ìbéèrè tí a béèrè lọ́wọ́ yín ló lọ báyìí o. Yorùbá ló bọ̀ wọ́n ní àjànàkú èyí tí a gbọ́fìn sílẹ̀ fún ó mojú kò bá bẹ̀ lọ. Yàtọ̀ fún àjànàkú kí ni orúkọ tí a tún máa àjànàkú sí? Irin. Kí wá ní Yorùbá ń pè ní ọ̀fìn? Ọ̀fìn. Ọlọ́run ní já jìn sọ́fìn ayé. Ọlọ́run má jẹ́ ká jìn sọ́fìn ayé ti. tó ìbéèrè kanu báwọn lọ́dọ̀ yín ṣé ẹ tiẹ̀ ti fún wa lóríkì ilé bàbá tó bí yín lọ́mọ ẹ má jẹ́ ká gbàgbé. Ìsẹ́yìn orò ọ̀rọ̀ ọmọ abẹ́dí. Àwa lọmọ gbàrówọ́ gbàrà lẹ̀kẹ̀ tó lálé ìsẹ́yìn yá. Àwa lo lórúkọ ẹ̀yẹ. Ẹ jẹ́ ń dá dúró báwọn. Ẹ pàtẹ́wọ́ fún yín. Ẹ wá bá wa parí òwe yìí wọ́n ní ẹni bá na ọ̀yẹ̀kú àríjà kíni. Ẹni ó bá na ọ̀yẹ̀kú àríjà kíni. ọ̀yẹ̀kú. Ṣé àríjà iyemoja? Ìjà iyemoja ẹ pàtẹ́wọ́ fún wọn o. Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó na ọ̀yẹ̀kú àríjà ogbe òní Yorùbá wí. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa ẹ jẹ́ ká tún gbẹ́lòmíì wọlé àní máa waste time lénìí àní waste time. ẹni náà ọ̀yẹ̀kú àríjà ogbe bó ṣe rí nù ọyẹ ẹ jẹ́ ká gbé obìnrin kan wọlé níbí ẹ jẹ́ á yẹ ìyá Queen J yìí wò.